Arubak TV, 100% entertainment. Come on.
Place Puja. So need to manage go to Los America. Want to do another 2 weeks. Be apology. I want to go see Australia. So ni back pada wasile uba binu pada. Boshi dele umuni to call pada wasile. Ma mo buya iwo kwa ti kwela ye. Do kwe to ba mori ye kwa beko. Ile o la bosi mi oko. Ileo, ah, cosa ni a mo, ah, cosa ni che o bi lo ma mo bi. Ileo, la bosi mi oko. Ileo, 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 1973, let your do call 1973. So ni ba pinu wo studio. Lo ba lo korin popular orin e ma ba mi koka lo mo ko esu biri biri ke bo mi o esi o mi wa ju lo ko yi wa mi lo eyin ko lo lo ko yi wa mi lo mo ti ma ye o won lo wo to ma ni ba ko ri ki lo fi se laarin 3 months ni ba no owo to bo se na wo to pastor to wa la ile e ni bariga la port o ni omo aye lo se e lo sori oke ko lo gbadura Allah
ìṣara yín láti ẹ̀kọ́ gbogbo ilẹ̀ ti gbó ẹ ti gbó. Báyé kùtì oyè ayé princesses ibole wa o. Wọ́n ní ká ṣe àwọn awards tó kú kámú méjì báyìí. Oyè àwọn princesses wé rádìó. God FM Radio Nigeria kókó inú ìwé ìròyìn. Mo fẹ́ ṣe àfihàn àwọn eléré orí ìtàgé tí wọ́n wọlé. Àwọn tèmi nígbà gbogbo lọ́jọ́ gbogbo á ti jọ wà. A ṣe ń kóra wa káàkiri. A kóra wa pẹ́, a kóra wa jẹ̀pẹ́ lágbára náà. Torí mi fẹ́ ṣàwọn láì, wọ́n ní ká má sọ ìmọ̀mọ́ kirikiri. Wọ́n ní yóò bá ní ká má sọ. Ní ti èmi ò sọ bí ìkẹ́ ìgbóyìnbó tẹ́lẹ̀ náà. Ṣí bẹ́ẹ̀bì bá ṣe máa ń pè nìyẹn. Your welcome. Àwọn parí káàbọ̀. Sórí ṣí bèbí. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ṣí bèbí débi. Ṣí bèbí la máa ń pè. Gbogbo ìgbà tó ṣe kòkò mẹ́ta ní 2007 ní Wakemilepsi ní White House. Pasuma ló kọrin Pasuma Wonder. Ṣí bèbí ṣì jẹ́ ní balance 3000 naira. Wà á tẹ̀lé mi yàn ṣe. Bukki smart. Bukki smart oyè ló máa ń fẹ́nu fíìmù tiẹ̀. Ẹ káàbọ̀. Ó máa ṣẹ́wó ló ń ṣe báyìí. Bí ọkùnrin ló ṣe rí ẹ bá mi ṣe alátẹ̀wọ́ tó rinlẹ̀ torí ọlọ́run ta ló tún kù. Ìyàwó ọ̀rẹ́ mi wà ló. Oya. Kẹ́mi Adéyẹmí. Adéyẹmí lọ̀rẹ́ mi. O wa lọ ya ọ̀rẹ́ wa. Wọ́n ní kọ́ wá fún wa lówó. Ẹ bá mi ìbò ló wà ìbò Kẹ́mi Adéyẹmí wà. Ẹ bá mi ṣe alátẹ̀wọ́ tó rinlẹ̀ torí ọlọ́run. Nítorí pé wọ́n lọ. Kẹ́mi Adéyẹmí ìlúbí òde. Wọ́n ní Ṣílẹ̀ Alexandra àti Sumokis. Woman 2022. Obìnrin takuntakun bọ̀rọ̀ kínní lágbàáyé. Àwọn náà ni Engineer Dr. Funmilayo Wayi Adekojo. Ẹ bá mi ṣáwọn látẹ̀wọ́ kan sí gbọ́ yẹn. Àtẹ̀wọ́ tó rinlẹ̀. Àtẹ̀wọ́ tó rinlẹ̀. Àtẹ̀wọ́ tó rinlẹ̀. Ẹni tó máa present award yìí, àwọn náà ni Ìyáàfin Jayé Kùtì. Ẹ ṣe alátẹ̀wọ́, ẹ bá mi fún wa látẹ̀wọ́. Àtẹ̀wọ́ ẹ bá wa pàtẹ́wọ́ fún màmá wa tí wọ́n fẹ́ gba àfihàn ẹ̀yẹ. Engineer Ambassador, Engineer Doctor Ambassador Mary. Olúwa Funmilayo Ayinkẹ́. DJ bring it down. Wọ́yí Adékojọ Remimire. Wọ́n ní Adékojọ. Adékojọ Remimire àmì orí ọ̀rẹ́ tí wọ́n tẹ̀lé yẹn náà. Adékojọ Abíwọn ní Arigidi àkókò nípínlẹ̀ Ondo. Wọ́n kàwé láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Wọ́n lọ sí ilé ẹ̀kọ́ Ifáfitì. Lálòkè Akíntola University of Technology. Wọ́n jáde níbẹ̀ gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ tẹ bá gbọ́ ẹnjìníà ní orúkọ wọn. Wọn ò gbọ́rò ẹ̀ tàbí bóyá wọ́n fi àmì ẹ̀yẹ kankan gbà á. Wọn ò dúró síbẹ̀ wọ́n tẹ̀síwájú o. Nígbà tí wọ́n tún lọ kàwé sí i láti gba master tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gba master in business administrator. Aya rere ni wọ́n. Wọ́n ń ṣojúṣe wọn láwùjọ. Bí wọ́n ti kéré lọ́jọ́ orí tó ẹrù tí wọ́n tì ó pọ̀ tirẹ́là ò lè tì Ọlọ́run ló sì ń bá wọn gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n jẹ́ opó láwùjọ ni wọ́n máa ń ṣe àtìlẹ́yìn ìrónilágbára onígbàdégbà fún. Ọlọ́run fún wọn lọ́mọ tiwọn. Ṣùgbọ́n wọ́n máa sọ wípé àwọn kan ni biological children. Àwọn kan ni ó mà lágbára. Àwọn ọmọ tí a finú bí àti àwọn tí a gbàtọ́. Wọ́n tún wá ní àwọn yẹn wọ́n pọ̀ bí rẹ́rẹ́. Ọlọ́run sì ń fún wọn ṣe. Wọ́n ṣèrànlọ́wọ́ fáwọn opó. Wọ́n ṣe àtìlẹyìn fún àwọn ọmọ aláìlóbìí àtàwọn tí wọ́n lóbìí tí wọ́n mọ̀ nípa ètò ẹ̀kọ́. Ṣùgbọ́n tí Ọlọ́run dá àwọn òbí wọn dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n ń gbìyànjú láti máa ṣe ìtẹ̀síwájú káwọn ọmọ tí wọn ò tọ́ má bàa da àwọn ọmọ tí wọ́n bá tọ́ láàmú lọ́jọ́ ọ̀la. Ẹ bá mi fún Engineer Doctor Ambassador Mary Ayinkẹ́ Funmilayo Wahid Adékojọ ní àtẹ̀wọ́ bí wọ́n ti gbà tó yẹ. Àtẹ̀wọ́ tó yẹ àtẹ̀wọ́ tó yẹ ìjọ náà. Lọ́dọ̀ Yorùbá Fabio Award. A delectable personality. Láti ilé iṣẹ́ Yorùbá Fabio Global Award.
afẹ dupẹ lọwọ yin fun gbogbo nkan biribiri eyi te ti se ta mi fẹnu katọ e a wa fẹ kẹ duro a fẹ kẹ ma se lọ tuda to ba di lọdọdun a le ma fun yin ni ami ẹyẹ yi ni gbogbo igba oluwa ma fun yin se e se ma dupẹ baba mi patọwọ fun e ma fi ya picture mi. Ẹ kọjú síwájú ẹ jọ kí lẹ ní láti sọ. I took my flight to be here myself from Abuja and also from Abipe. Mama, identified my daughter, you my father, and I want to say thank you so much to my father, my Jackie, our new auntie, Conley. We are so grateful and all efficient family for Mike Almighty Foundation to all the widows, all the especially like Jesus. I said, this is for us. We made this. Thank you. Congratulations. I like it, Jima. I might even love. Ibo ni ti yin la koko. Oma mi ki te akoko. Ine te ruku ma bi. Ari ye, no man so. Awa no, toma koko. Eleke tama. Boss wa 45 million naira. And it will be 15 million. No, I'm going to tell you, no, my show us what. Yeah, we are going to see the mother of that. I don't know, I just choose not to announce my gift. Okay, one of my book, I want to work in lady, I want to responsible. You want elected at Oko Puri, you know, to remove a pair of our below. I said, everybody shall want to go to the end. Thank you, Oko Puri. Princess Omotola Omoleye hi Omole oni won ran wa loni akiyin kabo won e je ki so rape nipa Aji Abola Muse. Aji Abola Muse je obirin takun takun nipa pe ta ba so nipa pe anko eru wone anko eru jade eru gidi ni o awon eru to je pe ijoba mo si won kawe repete awon na sise ko to di pe won wa da ile ise sile ile ise ti won da sile ko sugbon e gba ni laye lati daruko eko ile ise Bomarac Group of Concrete ti won da sile to je pe ko si reru ti e fe lati oke fun abi lati bi lo si o gbogbo e ni won ma ma ba yin ko won tun wa je obirin takun takun to need obirin iyen to je pe won ma so pe eyin obirin to kun e ka lo e tele mi ko si wahala ko si isoro Ajia Bola Muse won kawe won boye repete won da le ise sile won je onididun olore won ma fun awon eniyan won ma da le ise sile olorun ke won pelu oko ati obirin re e gba mi laye lati ki won kaabo si bi loni lati gba ami eye lati ile ise Yomafa Global Awards loni ami eye olorire obirin takuntakun lawujo nipati princess Omotola Omole ti won ma ba won gba mama wa aunty wa omo to dara bi egbin awon na ni won ma lo fun won lati ile ise Yomafa Global Award. All right, so we see here live on the red carpet your Mafa Awards presentation. My name is Yusuf Olusola Funky Omoile Togbaski, and I've got one of the awardees here right about now. Put some smile on your face because it is a beautiful day for you. And let me see you flaunt this, you know. All right, let's know you better. Yeah, my name is Tajina Togbaski. Do you think you deserve this award? Actually, no one deserves an award except God made it possible. Because a lot of people are doing wonderfully well and people don't even identify with them. Yes. So I just also believe that for us to be identified with this kind of award shows that God is in it. And it's a way of encouraging us to do more. All right. I love that. God is in it. Who are you dedicating this award to? Oh my God, to all my family. I call them FHF family. For my Care Humanity Foundation. Okay. All the less privileges, all the go-getters out there. This is for us.
This is for us. I'm clinching. All right, so this is Arubak TV. Just let us know that we've got the number one content ever. So I'm going to give you this mic to say number one Arubak TV. Oh, yeah. Number one Arubak TV. All the way from me. I can't look so for you. Arubak TV. Alaji Rahim, wọ́n lọ sí iléèwé Africa Methodist School, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Wọ́n tún lọ sí Ẹlẹ́ja ní Èkúté Mẹ́ta West. Bákan náà ni wọ́n tún lọ sí. Wọ́n lọ sí iléèwé gíga, wọ́n tẹ̀síwájú, wọ́n lọ sí iléèwé gíga ní àárín 1970 sí 1974. Wọ́n tún wá lọ sí Yaba College ní àárín 1976 sí 1980. Alaji Rahim Yisa. Wọ́n gba àmì ẹ̀yẹ lóríṣiríṣi. Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ CFAX fún ọdún mẹ́jọ. Kó tó di pé àwọn náà wá dá iléeṣẹ́ tiwọn sílẹ̀. Federal Nigeria Limited. Kó tó di pé wọ́n dá sílẹ̀. Ṣé mọ̀ pé kò sí nǹkan tí èèyàn lè jẹ olóòótọ́ fún láyé tó jẹ́ pé òun náà lè ní àmì báríkà níbẹ̀. Nígbà tó tún yá, wọ́n gba àmì ẹ̀yẹ lóríṣiríṣi. Bákan náà ni Alhaji Yisa Alabi Rahim ni wọ́n tún gba àmì ẹ̀yẹ nípa pé à ń ṣẹ̀sìn Mùsùlùmí. Ẹ bá mi kí Alhaji Yisa Rahim kábọ̀ sí Yomafa Global Award ti 2022. Báwo rí ìbára bá ti ríra wa èdè tó jẹ́ tìbílẹ̀ la máa fún ṣọ́ọ̀yà. Káàbọ̀ sáàrin wa sà, ẹ ṣe ti ẹ jẹ wa láti iléeṣẹ́ Yomafa Global Award. A fún yín ní àmì ẹ̀yẹ yìí. Ẹ dẹ̀ ṣe fún gbogbo iṣẹ́ ìbíbí tí ẹ̀ ṣe ní orílẹ̀-èdè wa. Ọlọ́run máa sọ agbára dọ̀tí. Ẹ ṣe àdúpẹ́ sà. Thank you so much. Thank you, she baby. Ẹ bá mi kí dáàdì wa bá wa sọ̀rọ̀. This is marvelous. May Almighty Allah in His mercy continue to elevate this company. She can love. The people from Allah Oba. But when the battle starts, Allah will be with you. We don't have to be alone. It is our God, the Lord, the Creator. In the shade of our cloak, we can be blessed. I know Allah upon us will be blessed. On behalf of my family and my company. And my brother, Marvin, I say big thank you to this company. Daddy, a shame on you, but a shame on you, sir. And to walk before I love Barrow alone. I'm a rebound. Gele odun, bi kamo owe, kamo owe, koda bi koyeni, fletu baski yo, tabata lo sokwe ko, ye won, tabata lo sokwe ko, ye mommy, e wo mommy la toke de sale onkan. Inu alegan lo bi pe to ba soju lo ndu won wa bi du si o nitori won le se gegelege gegegegegegegege mommy opo mo like gbogbo swagin e je ka mo yin dele dele ma ah oruko mi ni yeye oluwa kemi awonuga ti gbogbo eyan mo si Flair Asho K worldwide. International. All right. Mommy, what will I share with Venti Siloni? Ah, I job bere ni. I job bere ni. I de John Loni. Hello. Sky is not our limit. All right, she goni ma. Mommy, fun baba want to walk by world lonely ruru. Kill FS suffer one. Ah, okori re. Tori mo ranti pe teyan ba ti gba award yo ma fa. O n sorire la niyan. Bẹẹni. Lati kekere ma lo soke. Eyan ti o de ilu oyinbo ri. A lo. A lo se nbe o. A fe lo gbowo nbe ni. A ko wa sile. I love this movie. Bẹẹni. A ko wa sile awa na nbi. Bẹẹni. Nigeria is our own. We are going nowhere. Home. We go there.
bring their money and spend it here. Yeah. Yes. All right, mommy, this is Arubak TV. Okay. If they come one radio more, we put number one, number one lawache. Number one ni Arubak. Arubak. Arubak TV. Emma Wo, don't touch that guy. Yeah. Àwọn òní gbẹ̀yìn láti máa gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Yomafa, ẹ ṣe gan. Ẹ ṣe wa dúpẹ́. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́ tó nílẹ̀. Thank you. You might take your the next. We some of this being decorated by Yomafa Global Award, a life patron. Yes, Mr. Romoru has one or two things to say. Let's have you, sir. Your mother thanks for the honor. Anytime the mobile phone is position, it can talk me to pay more work. And they have been alone pay go for a new refactor and give good luck to the support your mother. Amen. Thank you very much. Thank you, Daddy. Eba mi shalom latte water in there. Ire oyama ipolowa tinti. Thank you.
pronounce his own name, yeah. Pronounce his own name, yeah. Make him the realest hero. Make him the realest hero. I want to tell you a story. What happened to my village? Long time ago. Kile ni lati so eyin mi kan tan mo dupe lowo yin ma fa gidi den mo dupe lowo awon everybody ko an bi bayin ma se e
Adelibari and Korilola Ibimari. And then this award is a challenge for me to put more effort. Everywhere. So let us know you, ma. Your name. People don't really know your name. They just know your face. My name is Alaja Aisha Bukola. Are you an Alaja, ma? Of course I am. So how do you cope with the tomboy? AK Bookie Smash. Oh, yeah, you're a little sorry. I'm a little joking. Nice meeting you guys. Yes. Yeah, so how is this event to you? Show me some. Ah, well, I'm impressed. Wow. I'm impressed. I'm more relaxed. Wow. And I'm catching my vibes. All right. Catching our vibes. Okay, so this is Arubak TV. Okay. I want you to tell them that they are so connected to the number one TV. Yes. Anyway, go need the king for yourself. We get to you, Jekini. Meko, one better. Arubak TV. As you can see, even the presenter is looking sumptuous. So 100 on our back, confirmed by me, Bookie Smart. Let's show that. Thank you. Thank you. And I like the water ring. To Baba 70 Patel Fry. Tima Kalo, Tiodori, Yabati Kue, Baba Kawabo, 175, 77, 80, 85, 92, 99, 100, 110. 120, what's your power? 150, HG Baba KG, Ababaku, a small as you. Yes, I want Lama Koko present to you. Yes, present. Yomafa Global Award at 15 Season 10, presented to Mr. Kehinde Afolabi, world most affluential triumphant man, Are Borokini Alashege Alagbaye. Borokini. Epa Mishawa Lata, what only name? Ate what only name? Yes. Chief Dr. Taiwo Afolabi, CEO. Sifas. Sifas. Yomafa Life Patron. Epa Mishawa Lata, what only name? Ah, Tony Walla Pima Mileni. Ironic philanthropist. Are Bajubaja. Akoni. Akoni. Yobakunka. Elein Duanu. Atewa. Ah, Metami. Sifas. Barrister Ezekiel Ajewole. Executive Director. Senior Special Assistant to the Group Sec. Executive Vice Chairman. Executive Director. Senior Special Assistant to the Group Executive Vice Chairman, Sifas Group. World most exuberant and reliable man, Are Aridun Oninu Iwe Won. Oh, Atewatorile, the Queen of Yomafa. Okay, Kaude Shereke, well done. I thank you for buying your name. Amadi Akala Oyinbo ti a se fun ojo ibi bayi
Loruko Lumafa Global Awards. Akara Oyinbo. Mr. Maruf. Wani ke ma bo gbogbo awon to wa ni aje bo be yen. Wani ke ma bo. Alaki Isa Rahim. E ma bo. Ati gbogbo awon to wa be yen. E jo e wa dara ko mo wa pe bi a ti fe de akara Oyinbo. Ah. Take it Yeah, the simple lesson gentlemen is time for the cutting of the 60th birthday cake of the CEO. The CEO of CPAX. Alashe Ileshe CPAX. Don't think I see Papa. Papa why me yeah. Don't pay a quarter to lady. I'm not in lady. You mafa global awards gbogbo agbaye baba wa Aichi Taiwo Afolabi Aichi baba wa Chikeide Afolabi oya o se ati se ton CPAX Lama spell okay loruko Yomafa Global Awards ni a fi gi akara Oyinbo yi. S. Give me an S. An I. M. A. X. E sasi pass lati wo YouTube. Aha. Thank you very much. Thank you very much. DJ bring it up. A fe dupe lowo organizers Yomafa Award. Ododun ni awa ti ma nse atileyin program yi tori ari anfani to wa nibe. A de fe so pe a ma subo ma support program. Achewo achewo please a big round of applause. Oga wa to de nse ojo 60 eni kan to fero asa asa ti se Yoruba so I ma continue lati ba se si e se lokoloko lowo e se ko se to ninu gbo ti e ti e ti o ki gbo Yoruba e ba mi sha lati wo to ri le to bi Olorun aha se ka gbe ba ahen woni ka gbe woni ka gbe wo la gudo gbe o da wo la gudo fi okay. Ever fi si. Aba ke si fax le kan si. Give me an S. I. F. A. X. Si fa. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Tai Kai. Happy birthday to you. Hip hip hip. For the jolly good fellow. For the jolly good fellow. For the jolly good fellow. And so say all of us, hooray! And so say all of us, hooray! And so say all of us, hooray! For we are jolly good fellow, for we are jolly good fellow, for we are jolly good fellow. Hip hip hip! Hip hip hip! Hip hip hip!
Bosa for Cephas Group of Company. Bosa! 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 Thank you very much. Thank you very much. God bless you. Katu boys, are you set? Katu boys. Jesus my King, Jesus my Lord, Jesus my Lord.
Jesus is my house. Jesus my supply. Jesus my focus. Jesus my heaven. Jesus my abundance. Jesus my life. Jesus my purpose. Jesus my life. No darkness. Nobody like you above me. Yeah.
I'm a piano little chairman. DJ Jupiter, Leo Skywalker, G. When we enter the glory, man, we just play no story, man. We no can go see glory, man. Nothing is we just forget, man. We jump on the way of bounties. I don't try in the forties. When you put some personalities, just forget all your worries. You get what we say, let's see. Champion, you say you wanna try. Why you don't do it? Well, if you want to do it, as I did, so I did not do it. We did like a story. Make sure that someone like this one. The world most influential and reliable man of the year, none other person than Honorable Olusegun Akanni Adeosun. Ẹ ṣeun adúpẹ́ sà fún gbogbo iṣẹ́ biribiri àti àdúró tí yín tẹ dúró tí wà ní Yorùbá fà àríyìn pẹ̀wò àfún yín ní àmì ẹ̀yẹ. Àtẹ́wọ́ tó rinlẹ̀ torí Ọlọ́run ẹ fún wọn láti wọ́. Bàbá wa ní ọ̀rọ̀ kan àbí méjì ní ṣókí láti sọ. Mo kí gbogbo àtàwà nígbà yìí. Ètò mo máa ń láìkì kan tó bá sọ̀pọ̀tù àṣà àti ṣe wa èmi gẹ́gẹ́ bí ẹnìkan àwọn tó mọ̀ mí tí ó dẹ̀ sì máa mọ̀ mí ṣepọ̀ èmi ni ààrẹ ìjọ̀kọ̀ èmi náà tún ní ọba ààrẹ oníró. Ẹ fún wọn látẹ̀wọ́ tó rinlẹ̀. Inú mi máa ń dùn tí bá ń rí tí àwọn èèyàn bá ń ṣe nǹkan tó mú kọ́jọ wa dání ó dẹ̀ máa ń dùn wọn mi gan. Mo wish kò yẹ kí COE ó continue pẹ̀lú support orí àwọn ẹ̀bá mi ṣáwọn látẹ̀wọ́ àti gbogbo àwọn tó wà níbà yìí náà ẹ jẹ́ kí irú nǹkan báyìí ó continue ní society wa because the only thing we can be proud of is our culture. Ẹni tí ó practice culture tí ó follow culture èdè lédè ni wọ́n máa sọ ayé òní yìí ti wá padà o. Ẹ ṣe gan. Ẹ ṣe wọn dúpẹ́. Máàkì ó kú ẹ bá mi fún wọn microphone yẹn. Máàkì ó yẹ kẹ bá wa dá sí ọ̀rọ̀ bọ́ọ̀sì 45 million àṣàtì rí bí 20 million náà ẹ báyìí àmọ̀yé kẹ́yìn náà bá fi support ẹ ṣe gan. Nígbà tí mo fẹ́ sọ nígbà tí mo bá. Àwọn náà ti ṣe comedy o ẹ ṣe àwọn látẹ̀wọ́ tó nílẹ̀ wọ́n láwọn fẹ́ sọ̀rọ̀ owó microphone kan kù ni. Ṣètìrí mo máa ń dáṣà kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nígbà tí mo ṣiṣẹ́ ṣàbò. Although over 30 years on this journey of travel. Wow. So tí bá ti rí pé mo ti struggle lọ èèyàn kan wá ń pè mí tèmi gan tí ìsanwó nǹkan tí ẹ fi ń sọ màá máa sọ mi gbọ́ o network ò dá o network ò dá o. So anyway network eléyìí. Àbí ẹsẹ̀ yìí náà máa ẹ máa dọ́gbọ́n sí. Ọgbọ́n ló gbà ẹ ayé ò padà rà àfọ̀gbọ́n àfimẹ̀bẹ̀mẹ̀yẹ màá rí wọn à sọ̀rọ̀ ẹ máa rẹ̀. Ọ̀dà kò sí problem. Owó tí wọ́n ti ṣọ́ ó ti ṣọ́. Ẹ máa ya fọ́tò sọ. Ẹ ṣe ti yà wá. Ẹ máa bọ̀ báyìí sà. Ẹ jẹ́ kọ́ yèmí àti ọlọ́lá ọlọ́lá lè wọ́n sún lẹ́yìn o kirikiri. Ẹ sàrẹ́ bá fọ ọkọ ìyàwó mi jù. Ìwọ náà lè gbà ara lẹ̀. Abirú ìyàwó wo lélẹ̀. Olówó mo bá ra mú. Ẹ ṣe àdúpẹ́ sà. Ok, ọ̀dà sà, ẹ ṣe kan sà. Yes sir. Tí o bá ṣe sí. Èmi ò ní ìdá tí bá ń ya fọ́tò, owó ni máa ń gbà lọ́wọ́ yín. Ṣé àdúró dáadáa. Ṣíbíbi. Ọ̀wọ́ ṣọ tó lẹ́wọ́ àkàrà rèé. Níka Ntẹ́mi sọ rèé nípa àwọn ẹwà wa, àwọn àṣà wa, kò sí ohun tá a lè sọ dà. Òun ni wọ́n fi ránṣọ tó lù. Ìlòdì. Lórí ló dé dé. Òun rèé ló ní labalábá ni wọ́n pe lé. Àtúnyàtọ̀. Àṣà wa lélẹ̀ yìí ṣe wa lélẹ̀ yìí ó dẹ̀ lẹ́wà púpọ̀. Láti iléeṣẹ́ Global of Earth we want to say wọ́n ní màmá sóyún. Wọ́n ní wípé kàfún yín ní world multi
World Motivated Bravery Actress 2020. Osere Alara Agbayida to Pelegede Lo. Oh, I can be sure on that. The water in there. Oh, yeah, yeah. Baby, sure. Je ki gbogbo aye ni. A fe ke ma tubo ma tesiwaju ninu gbogbo ire mi re bi dara te se. Kí lẹ ní sọ? Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yóò máa fa àwọn pé ẹ ṣe tẹ rántí mi sí ìròyìn nínú àwọn ètò ṣùgbọ́n sọ english jẹ ètò ok. Oṣù lọ lọ ọmọ sukù rẹ yàtọ̀ sí mi àwọn òpin yorùbá náà yorùbá náà ní ìgbóná ṣe bẹ́ẹ̀ ní tó lè gbé ọwọ́ tá a ká rẹ̀ kẹ́ oníbùdó wà. So it's a huge privilege for me to be here tonight. Men and women of substance and caliber, dignitaries from different fields of profession, icons and dignitaries all over the world, Eshebo. My name is Arioru Ashley Esther, popularly known as Su Baby, King Esther. I'm sure a lot of people are not used to me being addressed as King Esther. But the moment you discover your identity as a woman, the more followers you become, and don't let me bore you and let it talk. I'm dedicating this award to every female out there that has lost their crown and are still struggling but still want to give up. This award is for you. This is a trait of grace and commitment for me. Thank you very much. Thank you. Put your hands together and clap for the water lily. Yes. I love Ile Baba. My name is Laji Folarin. I'm an actor, hotelier, and I was invited here. Getting here, I was very, very surprised that I'm going to meet a wonderful people here. I want the Yomafa Global Award, and let me tell you, this is fantastic. It's wonderful. I'm happy to be here once more because I don't know it's going to be so organized in this way, but to my surprise, it was fantastic, well organized, and to tell you what. I'm one of the awardees, so I'm happy to be among them, to be among the Yomafa awardees. So, it's great to be here. Very great. I want to tell you, my people, to watch Aruba TV. Subscribe to Aruba TV. And you will never regret it because they have fantastic, lovely programs. Dr. Mrs. Jaye Kuti. Once again, my name is Laji Folarin. Thank you. Fi